Good evening, Mr. Akoko. Good to see you. Happy Sunday. Okay, so tell me, kí ni relationship, kí ni àbáṣepọ̀ yín pẹ̀lú celebrant? He's like my brother. No, he's my shaman because so long me when I need something, I come to him. Ademola, I go in, I go 10,000. I send it to me. You understand? So he has been so nice to me. He has been so generous to me. You know, he asked me to don't need anything for me. So I feel like I need to come here to appreciate him. You know, it's also unfortunate that I can't even bring a gift, but I know that my presence here is a good.
pray to God. One of our wire will be because that's the only prayer I'm praying for. One of our wire will be I just wish him all the best. Greater heights for him. Honorable Ademola Ajibola 2023 Ademola, Ademola, Ademola wúlò gan-an ìgbà tó sọ fún mi pé ọmọ ọgbọ̀n ọdún lòun gan-an ọpọlọ tó wà lórí ẹ̀ ó dàbí ọmọ 60 years old. It is very deep and he's very wise. Especially when it comes to the creative business. He's extremely creative. I wish him long life, prosperity, more success in all his businesses because I keep seeing them pop up every time and I'm happy and hyped about it. So I just wish him more success. I wish him long life and prosperity. I pray God grant him all his heart desires. Gbogbo nǹkan tó fẹ́ gbélé ayé ṣe Ọlọ́run máa gbà fún un. Ilé tó fẹ́ kọ́ ní òfìkì yìí Ọlọ́run máa kọ́ fún ẹ lágbára Ọlọ́run. Baba,
Kí ni ìbáṣepọ̀ yín pẹ̀lú ọmọ lọ́jọ́ ìbí? Well, ọ̀rẹ́ mi, a máa ń sọ̀rọ̀ dáadáa. And of course, like a colleague, he's not an actor, kò kí ń ṣe òṣèré orí ìtàgé, but he's in the business of entertainment, so it's like a colleague to us. So he's a friend and a colleague, yeah. Okay, ọ̀nà wo lẹ fi lè sọ pé Demola jẹ́ èèyàn pàtàkì nínú àwùjọ tí a wà yìí? Well, because of what he does, nǹkan tó ń ṣe pẹ̀lú time pẹ̀lú platform you will know that, and the kind of caliber of people that he knows and people that he talks to, people around platform him. now? Maya what? I think there's another one that I can't remember the name. Boya NGO or something, but I can't remember. But I know that he's doing something important with his time and with his life, and he's giving back to the society in his own way. So yeah. Okay, so what are your birthday wishes for Demola? Well, adagba darúgbó adògbò alówó mọ́wó akọ́lémọ́lé ara àwọn ọmọ ẹ̀ ìyàwó alálùbáríkà tó máa bímọ tiẹ̀ fún àwọn ọmọ tí ò ní ní lára tí ò ní fún ní wàhálà lọ́nà máa fún lórúkọ Jésù. He's going to live a very long life and a satisfying life in Jesus' name, and God is going to bless him with an amazing birthday gift. That thing that you are hoping for, God is going to give it to you as a birthday gift. Happy birthday. My male best friend, actually, yes. Ademola is someone who is very important to me. Mi ò fi ṣeré rárá. Mi ò lọ́rẹ̀ẹ́ ọkùnrin púpọ̀. Ademola jẹ́ nǹkan tó yẹ pé bí bàbá, bí ẹ̀gbọ́n, àbúrò, everything Ademola just to me. Ademola lè nà yàn torí mi, so I don't joke with him. He's my best friend. In what area would you say Demola has been useful to the society? Ademola, are you serious? Ademola is useful to this society, this nation, this country. Ademola is amazing. Ademola is a very, very hardworking person. He's a different youth in the sense that Ademola has seen the Nigeria that we have not yet seen. Ademola believes so much in this country's future. Yes, I call him my incoming senator because I know it's going to come and change everything. So yes, Ademola is very important, very, very important actually. Okay, so quick one before you go. What are your birthday wishes for Demola? Oh, happy birthday, Ademola me. Wish you long life and prosperity. Wish you life's best blessings. I love you so much, Ademola. I love you so very much. Thank you. Abiola mi base, ọmọ bẹ́ẹ̀ ṣe wọ́n fẹ́ nílé ọlọ́wọ́. Lọ́mọdé, I see you. Òun bọ̀dọ̀ jòrò ṣe wọ́n fẹ́ nílé ọlọ́wọ́. Bọ̀dé ọ̀rọ̀ gún àga sójú tí ẹ lọ ṣe. Bọ̀dé ọ̀rọ̀ gún àga tí ẹ lọ ṣe. Ohun tí o bá ṣe, òun láyé máa gbé. Ohun tí o bá ṣe láyé, òun láyé máa gbé. Ojú òbí ètù, ojú kì í tọ̀nà gbogbo lẹ́kú ọmọ. Ayé máa fẹ́, oṣù máa mẹ́ta. So kí ni ìbáṣepọ̀ yín pẹ̀lú Demola? Ọ̀rẹ́ mi ni ó nice, so ó máa ń support business mi and all of that, yeah. Okay, so ìwúlò wo lẹ rò bóyá Demola ti ṣe fún àwùjọ tá a wà yìí? Demola fún àwọn ọ̀dọ́ ní ìwúrí, ó dẹ̀ jẹ́ káwọn ọ̀dọ́ nígbàgbọ́ nínú ara wọn pé tí a bá wo gbogbo rúkèrúdò tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa, ọ̀dọ́ lè ṣe rere, pé ká máa wò pé tí ìjọba ò bá ràn wá lọ́wọ́, a lè ranra wa lọ́wọ́. So Demola jẹ́ àwòkọ́ṣe rere fún àwa ọ̀dọ́ láwùjọ.
Okay, so kẹ́tọ́ lọ kí làwọn àdúrà yín fún ọmọ lọ́jọ́ ìbí òní. Okay, Ademola wàá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ibi tó rò pé o fẹ́ dé láyé wàá débẹ̀ wàá jù bẹ́ẹ̀ lọ. O ò ní kú mọ́ everybody lójú, wàá dàgbà wàá dògbò. Well, àdúrà mi fún ni pé á dàgbà dògbò. Mọ̀ pé gbogbo award tó tóbi bí àwọn Grammy gbogbo ẹ̀ bó ṣe bẹ̀rẹ̀ kéékèèké náà nìyẹn tó dẹ̀ di ńlá. Ọmọ tó ní dream ni tó ní vision ni ó ti fi wọ̀n wá ibi tí wọ́n ti máa ránṣọ. Àwa náà rò pé àbúrò wa ni agbáṣọ wa ó fi photo studio wọ̀n wá tó tàbá fẹ́ ṣe party tàbá fẹ́ ṣe gbogbo ẹ̀ àti lẹ́yìn tá a máa pè. So gbogbo nǹkan tó dáwọ́ lé lágbára Ọlọ́run kó máa tóbi sí ni àdúrà mi fún nìyẹn Ọlọ́run á dẹ̀ jẹ́ kó dàgbà. Àdúrà mi náà ni pé á dàgbà kò ní kún kékeré gbogbo nǹkan dáadáa tó ń fẹ́ nílé ayé ẹ̀ Ọlọ́run á ṣe fún òun náà á yege nídìí iṣẹ́ Ọlọ́run àjò yege nídìí iṣẹ́ àkóbá àdábá Ọlọ́run ò ní jẹ́ kó rí wọn ò ní kó bá àwọn tí wọ́n fẹ́ dènà dé Ọlọ́run ò ní fún wọn ṣe òun náà bó ṣe ń ṣe dáadáa Ọlọ́run á jẹ́ kó máa ṣe dáadáa sí kò ní jẹ́ kí Ọlọ́run ò ní jẹ́ kí àwọn èèyàn burúkú wọn kó sí nínú òun náà jẹ́ èèyàn pàtàkì láyé Ọlọ́run á dẹ̀ ṣe bẹ́ẹ̀. Àwọn méjèèjì tó wà bẹ́ẹ̀ Ademola is my uncle and he's a really good uncle to have. So what are your birthday wishes? What do you have to say? What are your prayers to Uncle Ademola? I pray that I succeed tomorrow and live forever. Oh, thank you so very much. Ademola jẹ́ ọmọ kan tí mo fẹ́ràn gan, so it's my godson. Ó jẹ́ ọmọ kan tí mo fẹ́ràn gan, mo máa ń fẹ́ kí àwọn ọmọ kékeré kan ṣiṣẹ́, kan hustle, kan hustle fúnra wọn, tí ì ṣe pé wọ́n máa lọ wá owó ẹlòmíì. Ó jẹ́ ọmọ kan tó jára mọ́ṣẹ́, ó jẹ́ ọmọ kan tó jára mọ́ṣẹ́ tí mo fẹ́ràn gan, so ọmọ mi ni. Okay. So kí làwọn àdúrà yín fọmọ lọ́jọ́ bí? What are your birthday wishes for the celebrant? Ademola, wà á dàgbà, wà á dògbò, iṣẹ́ ẹ̀ ò ní dìṣẹ́ mọ́ ẹ lọ́wọ́. I wish you very very happy birthday and keep soaring high. I love you. Ìkíní bẹ̀ ni pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni ibi gíga báyìí ni ó máa lọ lágbá Ọlọ́run kò ní kú léwe gbogbo èrò ọkàn ẹ̀ á ṣe láṣeyọrí. So I wish him best of luck, the best in the world. That's what I wish him. More victories for him, more blessings, more greatness, more opportunities for him. Thank you. Long life. Okay. Ẹ̀mí gígùn, ìfọkànbalẹ̀, àdínkù owó, lẹ́ẹ̀kọ́ lọ máa rìn, ó dẹ̀ bí mọ̀. Àwọn kan gbogbo èèyàn sọ fún mi. Ó ti ń pẹ́ mákẹ́tì. Tèmi ti Kilarigbo pẹ̀lú mi láṣálẹ́ yìí ni ọmọ ọlọ́jọ́ ìbí òní Ademola aka Makul aka Mayawa. So good evening Ademola. Good evening. Ṣé okay? Mo jẹ́ nítorí confirm mi. Sorry, I can imagine. So tell me how you feel. Ẹ sọ fún wa. I feel very good. I feel excited. Inú mi dùn, ayọ̀ mi kún. Nǹkan ńlá ni kíyàn tó tẹ bá wà àwọn èèyàn tó ti wá bí lẹ́nu ẹ̀ máa ń gbé kí n ṣiṣẹ́ kékeré ṣínà pẹ̀lú àwọn àmì ọ̀nà ìbùṣẹ́gun dáúdù wà ń bí
Macaulay Clothing, a whole lot of people, top people. So ó ṣe ń gbé ọlọ́run kẹwàá inú wa lẹ́dùn bá àpẹ wọn wọ́n dá wa lóhùn kì í ṣe gbogbo èèyàn lórí àmì ẹ̀gbà so àpè Kilarigbo náà dẹ̀ wọ́n ní Kilarigbo wọ́n dẹ̀ gbọ́ wọ́n dẹ̀ wà so inú wa dùn it's a thing of joy. Okay, so kí lẹ lè sọ nípa ọgbọ̀n ọdún ayé yín. Story pọ̀ bọ́ àti ẹni bẹ̀rẹ̀ lù just get my new book, the book of mockery stories. You would read all that has happened to me in the past 30 years. It is all encompassing 256 pages, and it's an amazing journey so far. So we thank God for all we've been able to become. We thank God for all we've achieved, and we thank Him for where He's still taking us to. Mad grace, and it should never stop. Okay, so kẹ́ tó lọ kí lẹ ní láti sọ fún àwọn olólùfẹ́ yín tó wá láṣálẹ́ yìí. Mo love gbogbo wọn bí ìwé ẹ wo tí bá fọkàn ẹ fà mí létí ẹ bá mi ẹ̀yin lẹ jẹ́ kí n jáde mọ́lá mọ́kùlù ẹ̀yin lẹ ń tì mí lẹ́yìn ẹ̀yin lẹ ń jẹ́ kó máa dún ẹ̀yin lẹ ń jẹ́ kó máa gbà fún mi. Ọlọ́run ẹ̀ ní jẹ́ kí n ṣiṣẹ́ Ọlọ́run ní jẹ́ kí n ṣe náà Ọlọ́run ní jẹ́ kí n jọra mi lójú sí gbogbo ẹ̀yin alátìlẹyìn mi láti ọdún tí mo ti bẹ̀rẹ̀ kí ní 16 years ago ojú òní sí it's been a tough journey ọjọ́ ta débi fún pọ̀ pẹ̀lú àwọn èèyàn kọ̀ọ̀kan látòkùnbọ̀ foundation ni o SL Beauty ni o Posh Glow ni o Lọ́ládé Abuta ni o Shina Pella ni o wọ́n fi ẹ̀pá ayọ̀ kárí gbogbo wọn lóríṣiríṣi ojú òtìwá rẹ̀ ṣubú ara ṣubú ẹ̀mí àdẹ̀túbọ̀ màmá tún máa sapá láti máa jọ yín lójú orí ọ̀fẹ́ yóò ní fún ẹnu ayé gbogbo wa. Ademola jẹ́ ọ̀rẹ́ mi ó jẹ́ alájọ ṣiṣẹ́ mi so torí ẹ̀ la ṣe wá síbí báyìí wá bá a ṣe àjọyọ̀ àtòwíre ọjọ́ ìní. So kí ni àwọn àdúrà yín fún Ademola? A máa mú láti lo owó sínú owó ni ẹ̀mí gígùn nínú àlàáfíà nínú ìdùnnú kó yẹ mú yàwó wá lé o ìyàwó dáadáa ìyàwó alábàárìkà eégún ẹ̀ gbogbo àwọn àdúrà tó ta ní fún Ademola nìyẹn. Okay, so what's your relationship? Kí ni ìbáṣepọ̀ yín pẹ̀lú Ademola? Well, so bóyá for like 3 years mo ti mọ Ademola láti àná bẹ́ẹ̀ ni ṣe máa yà wọ̀ so àtìgbà yẹn nominee then ọ̀rẹ́ then iṣẹ́ that's all. All right, so what are your birthday wishes for Ademola? Long life and prosperity, may God grant all his desires, and gbogbo ibi tí bàtà ti ń ta lẹ́sẹ̀ Ọlọ́run bá fi òróró ìtura sí. ọ̀rẹ́ mi tímọ́tímọ́. Okay, so kí làwọn àdúrà yín fọmọ lọ́jọ́ ìbí? What are your birthday wishes for the celebrant? Yoruba both, you can mix it. Àdúrà mi fún ni wípé ọ̀pọ̀lọpọ̀ ọdún ipa ọdún kan but my prayer for Ademola is I wish him more success, prosperity, more money, and please he should get married this year. Oh my God, why is it that everyone is talking about Ademola getting married? I need Ademola, you really need to look into this, like get married ASAP. Gbàdúrà pé kí ìwòye ọdún tó ń bọ̀ a mọ̀ pé corona kò yẹ kó lè ṣe Maya Awards ní ọdún yìí. But we are hoping this time next year, Maya Awards, this time next year, let it be bigger, let it be better, and let it be the best platform to actually showcase what the youth have got to offer. Oshe, come on, Oshe. Okay, you tell me, and it's a lot to be just as a good for you, get there. Oh yeah, I'm so relaxed. Okay, ladies and gentlemen, Ademola Ajibola, the Energy King, aka the Energy King of the street. Owa pẹ̀lú wa, owa bá wa ṣàjọyọ̀ pẹ̀lú. Makul, aka Maya One, aka the future senator come 2023. Oh God. So let's relax. Tell me, báwo lẹ ṣe feel Ajibola? Oh, all right. Akọni ká wá kó palliative díẹ̀ ni Ọlọ́run ṣàánú. Ó dẹ̀ láìkì kọ́tẹ́ wọ̀ yìí, ta ló ṣe yín lóge báyìí? Well, àwọn náà láti ṣe wa lóge, Ọlọ́run ṣàánú wa. Káràkátà enterprise. Okay, so kí ni ìbáṣepọ̀ yín pẹ̀lú ọmọ lọ́jọ́ yìí? Mo máa ń associate mọ́ àwọn tí ó young tó dẹ̀ yẹ pé wọ́n ń ṣe nǹkan ribiribi ní lọ́jọ́ youth ọjọ́ nìkan so lórí award yìí náà láti pàdé ìgbà tó máa nominate wa fún eléyìí àti ọ̀gbọ́n àwọn pé tí o bá lè máa ṣe báyìí ó dẹ̀ ní close marking tó máa ń gbá pẹ̀lú ẹ̀gbọ́n tiwa Shina Pella àwọn pé afọ́nà amágbẹ̀gbọ́n wa lọ́wọ́ àná orúkọ bẹ́ẹ̀ so èèyàn dáadáa ní èèyàn pàtàkì dẹ̀ ní láwùjọ inú mi dẹ̀ dùn bó ti join wa ní 30 days it's not easy. Okay, so kẹ́tọ́ lọ kí làwọn àdúrà yín fọmọ lọ́jọ́ ìbí? What are your birthday wishes, prayer wishes? Àdúrà mi ni pé
ní agbára Ọlọ́run ó máa tó ọlọ́jọ́ ó máa dàgbà ó dẹ̀ máa ṣe nǹkan ríbiríbi and then nǹkan tó máa ṣe ẹ̀ kò ní ṣe ní ìgbà tó bá darúgbó á ṣe ní in the days of his youth ó máa tètè ṣe ń sìn bẹ́ẹ̀ àdúrà mi bẹ́ẹ̀ fún ẹ ṣàánú mi Yorùbá yóò rí. Kilarigbo TV, basic, yeah. Everybody who knows I support quality. This is Kilarigbo TV. Kilarigbo covers you wherever you are in Nigeria. Stay tuned, follow the channel, and stay blessed. God bless you. Hi guys, keep watching Kilarigbo TV. Stay tuned to all their programs and everything that they have in store for you. God bless you as you do so. Thank you. Are you good? Ha! Ẹ̀yin ará mi ó jẹ́ kó ti yé ibẹ̀ one time. Sẹ́ni kílẹ̀ ń wò kankan náà. Many times ẹ̀lẹ́ má lè ráyè jáde lọ sí anywhere kò yẹ yín. Sẹ́ni kan tó ń jẹ́ Kilarigbo ni pé ẹ wà lé àwọn máa kó kiri látọjà sínú ọjà kan láti pàtí kan sí pàtí kan láti event kan sí event kan. Káṣá ti rí pé gbogbo ẹ̀ ti ṣàjọ àwa kó wa sójú rí. Tẹ́ bá ti rí gbọ́ Kilarigbo lẹ ti máa rí gbọ́ tó ti yé yín. Tẹ́ bá yí kúrò ń bẹ̀ ó léwu. Fílẹ̀ ò ṣe palliative.